ẹsìnkú iṣẹ́ àtàárọ̀. Akínyí kàbọ̀ sí àárọ̀ àkójọpọ̀ ìròyìn wa lédè àbínibí fún tọ̀sán òní láti iléeṣẹ́ rédíò wa ohùn ará ìlú rock city 101.9 fm abẹ́òkúta. Eniola Sodiya lóníròyìn. Aṣòfin àgbà Solomon Adeola Yayi ni oore ti kó yọ nínú ìgbèkùn àwọn pẹyẹpẹyẹ tí wọ́n ya wọ ilégbìmọ̀ aṣòfin ilé wa lánàá. Igbákejì ààrẹ ilégbìmọ̀ aṣòfin ilé wa Ike Ekweremadu nígbà tó ń bá àwọn aṣòfin sọ̀rọ̀ ní kété tí wọ́n gbé ọ̀pá àṣẹ lọ ni wọ́n tún rọwọ́ tó àwọn aṣòfin méjì tí kò sì dárúkọ àwọn aṣòfin méjì ọ̀hún. Àmọ́ aṣòfin Adeola gba orí ẹ̀rọ ayélujára rẹ̀ lọ tó sì sọ bí àwọn ọmọ ìgànfin náà ṣe ti òun sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n gbé wá sí ilé ìgbìmọ̀ aṣòfin. Ó sọ síwájú sí pé ní kété tí ọkọ̀ náà fẹ́ gbéra lòun fi tipátipá ṣílẹ̀kùn ọkọ̀ náà kóun tó júbà ìhòrò. Ẹ̀wẹ̀, àwọn ọlọ́pàá ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ti rí ọ̀pá àṣẹ tí àwọn ọmọ ìgànfẹ̀ yìí tí wọ́n ya wọ ilé ìgbìmọ̀ aṣòfin gbé lọ lánàá. Igbákejì agbẹnusọ olú iléeṣẹ́ ọlọ́pàá Aremu Adeniran nínú ọ̀rọ̀ tó fi síta ni wípé ọ̀pá àṣẹ náà làwọn rí gbé padà ní abẹ́ orí afárá kan nílùú Àbújá. Adeniran sọ síwájú sí pé àwọn tó ń kọjá lọ ló rí ọ̀pá àṣẹ náà tó sì fi tó ọlọ́pàá létí tí àwọn ikọ̀ àwọn sì dìde lẹ́sẹ̀kẹsẹ̀ láti ṣe iṣẹ́ àwọn gẹ́gẹ́ bí iṣẹ́. Látàrí bí àwọn ti ṣe tètè jí gìrì sí ọ̀rọ̀ náà ló fà á tí àwọn ọmọ ìgànfin náà ṣe fi ọ̀pá àṣẹ náà sílẹ̀ tó sì sá àsálà fún ẹ̀mí wọn. Iléeṣẹ́ aláṣẹ ilé wa ti rọ àwọn òṣìṣẹ́ elétò ìlera láwọn ilé ìwòsàn àpapọ̀ tí wọ́n ń gùn lé ìyanṣẹ́lódì tó ti pé ọjọ́ méjì báyìí láti padà sí ẹnu iṣẹ́ wọn. Alákòóso fẹ́tọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè yìí aṣòfin Chris Ngige ló rawọ́ ẹ̀bẹ̀ yìí sí àwọn òṣìṣẹ́ náà láti ronú ìfọ́mọ ènìyàn ṣe lórí gbogbo ìbéèrè wọn. Ó ṣàlàyé sí wípé iléeṣẹ́ aláṣẹ ti fẹ́rẹ̀ mú gbogbo ìlérí tí wọ́n bá wọn ṣe ní ọgbọ̀n ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2017 ṣetán. Ó wá ṣe kìlọ̀kìlọ̀ pé ìjọba yóò gùn lé kò síṣẹ́ kò sówó oṣù fún àwọn òṣìṣẹ́ tó bá kọ̀ láti padà sí ẹnu iṣẹ́ wọn. Ará ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti sọ ìpinnu rẹ̀ lórí ìpàdé tó fẹ́ ṣe papọ̀ pẹ̀lú àwọn aṣíwájú ilẹ̀ North Korea Kim Jong-un wípé tí kò bá ti so èso rere níṣe lòun yóò jáde kúrò níbi ìpàdé náà. Trump ni wọ́n retí kó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Kim nínú oṣù kẹfà tí àwọn ọ̀rọ̀ tó fẹ́ jíròrò lé lórí àti ibi tí wọn yóò ti ṣe é sì farasin. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà náà níbi ìpàgọ́ àwọn oníròyìn alájùmọ̀ṣe kan tó ṣepọ̀ pẹ̀lú adarí ilẹ̀ Japan Shinzo Abe ní Florida níbẹ̀ ló ti ní tóun bá ti lè rò ó pé ìpàdé náà ò ní so èso rere òun ò ya ní lọ rárá. Àmọ́ tí pàdé náà bá wáyé tóun sì jókòó tí kò sì so èso rere òun yóò jáde kúrò níbi ìpàdé náà. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Yimba FC ni wọ́n ti bọ́ sí ìpele mìíràn nínú ìdíje CAF Confederation Cup tó ń lọ lọ́wọ́ báyìí. Àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bidvest Wid ni wọ́n wá síbi ìdíje náà pẹ̀lú ìgboyà tí wọ́n sì dílé wọn mú ṣinṣin débi wípé àwọn tí wọ́n gbà wọ́n lálejò gan ò lè gbéná wojú wọn. Nígbà tó di 60 ìṣẹ́jú tí wọ́n bẹ̀rẹ̀ ìdíje náà ni ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Yimba farapa tí wọ́n sì fi sílẹ̀ du ìdí àgà rọ́pò rẹ̀. Lẹ́yìn-ọ̀-rẹyìn àwọn ikọ̀ méjèèjì kọ̀ kọjá lórí àpáta ni tí wọn ò sì nípa. Èyí ló fà á tí Yimba sì fi lè ráàyè láti wọ ìpele mìíràn nínú ìdíje eléyìí tó ń lọ lọ́wọ́. Tọkọ bọ̀rọ̀ kan tó bára sá fi àbọ̀ fún ilé-ìbúté wa rèé lọ́sàn-án òní fún àkójọpọ̀ ìròyìn wa níléeṣẹ́ rédíò wa ohùn ará ìlú rock city 101.9 fm abẹ́òkúta. Àmọ́ ká tó máa lọ, ẹ jẹ́ àmọ́ rántí wípé orílẹ̀-èdè tí àlàáfíà bá wà ó ní ìdàgbàsókè máa yára kàn ní kíákíá. Rí pé oko ipa tìrẹ o kí ìdàgbàsókè lè tètè kan orílẹ̀-èdè rẹ yóò ṣeéṣe o. Eniola Sodiya ló ti mú ìròyìn náà wá sí ti ìbò yín lọ́sàn-án òní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ètí tẹ́ ẹ fi ń gbọ́ wa ẹ ò ní fi gbọ́ ìròyìn aburú o. Ẹ kú ìkàlẹ̀.